الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله، على بصيرة أنا ومن اتبعني، وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا. كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولى فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى، أنزل المن والسلوى على قوم موسى، أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Aki gbogbo awon muslimi kakiri origun merin agba nla ye pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Aki yin kaabo si ori eto yin eto wa albasiro, eyi to mo n kale si eti gbo wa ni dede asiko ta wa yi lati le se amutajero kọlọrun je ki ile ise naa ko mo tesiwaju. Amin. Awon ustaz wa tun mo fun wa ni eko oro Ọlọrun, won ti wa ni ikale. E je ka pe awon eyan wa si tosi ki a farabalẹ na lati ma fọkan ba wa si na lo. Awon ustaz wa tun wo fun ani eko oro Ọlọrun na ni Alhaji wa Ustaz Suleiman Buni Ibrahim Abu Ibrahim aka Esaoke. Awon na ni wo tun tuko wa si itale fun wa. Ọlọrun je ki a ri won pe. Bismillah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa bihi nasta'in wa la udwana illa 'alal zalimin wa ba'd. Adupe lo si odo Ọlọrun. Alhamdulillah. Ọlọrun oba ti o si wa ni muslimi, ohun na lo ba ti adupe fun. Alhamdulillah. An tora le kun ike, ale kun ige fun asiwaju eda anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Iki Ọlọrun, Ọlọrun ko ma ba nabi ati awon ara rata sahaba re ati gbogbo awa muslimi ti a ba tele jupona ti anabi wa fi ile sallallahu alaihi wasallam. E ri ko ta ba nso a ma so pe ati gbogbo en to ba tele ilana ta nabi fi ile sallallahu alaihi wasallam. Bo si mo wa nu adura nu gbogbo en to ba tele ilana tanabi file sallallahu alaihi wasallam. Ọlọrun ka emi kunu en ti yo tele ilana nabi o. Amin ya Allah. Ka mi kunu en ti yo tele o. Amin. Ọlọrun sanu gbogbo alapapo. Amin ya Allah. Aki gbogbo awo olugbo wa ti an gbo wa nile loko leyin odi wi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Salamun alaikum sunnatun nabawiyyatun إجابتها فرض على كل مسلم. إجابتها فرض على كل مسلم. لين باتي أتي كوا أتون في أسيكوي أفين سيادورا فنبوغبو أوانتي وانجة ونسابة بي باسي نبو واي ني إلي سيرديو تيا واي ile se radio yi o na ni oruko re ni amutajero. So oruko teyan ba lo nje o na le kokoko fi pe ta ba wa fe wa frequency re e wa wa si 92.5 FM. So ile se na Ọlọrun mojo ko daru o, amen, mojo ko baje o, wala to kan so re, wala gbolun la ilaha illallah, amen. Ni ijejo ansoro lo lori oro awon adadale ti awon sufi, awon ti an pe ran lo ni sufi ti won dale la nso lo.
suba ni ti ba lo bayi so anabi wa sallallahu alaihi wasallam nti ba nsele lawujo anabi ama fi se utuba so ba na bi ti man se nu sallallahu alaihi wasallam eyi ti nigeria wa nu re lasiko yi ibi te yan ba ti gboro le yan ti so ori radio la wa yi gbogbo ayi ni si ngbo koda ijoba won ma monitor gbogbo nkan ti ba nlo lori radio ti o si radio kaka ti jobi monitor re to fi yin pe ta ba gba ijoba ni maran so aye bi teyan ti ma ngba won maran ti maran ti ma nwo ti ikanu re ni so kona bale kola ko ba ni kun awon ijoba wa lowo amen eyin ti islam ko wa nu adua lo ni ka ma se fun ijoba eyin won ijoba le pe so a ti salaye re nti nlo lowo e to je wi pe Nigeria ondaru lotun ondaru losi iwo Olorun iwo lo ba lagbara ba ni to ilu na amen wala ga kan so re wala gbono la ilaha illallah amen imara ta wa fe wa mu wa imara wa kin to mran wa ma se wa si fun joba ni so tori pe abala meji ni o ijoba ni ti e aralu ni ti e ni o ta ba nfoju kan wo ke aralu loje bi aba nfoju kan wo joba loje bi kaluku jo ni bi to ti jo kose ni o ka jo tun ra wa se ni o eni kan o jari 100% eni kan o si jebi 100% so tori pe ijoba ta nda kon ki san janu ni ndari wa o inu wa na won ti mu loke o so inu wa awon ta npe ijoba yi inu wa na ni won ti mu lo soke so inu wa na ni yo ti ku o ti o loke to fi yin pe atun se la nwa ni lui ta ba fe wa tun se a gbe lati pile ni so ki je ka kan so pe ijoba kan o da se anjanu la won ti an se ijoba le lori se be yan na ni won nibo ni ati ku o ki nfa la koju e ka ta fi mo yin pe oro ta fe so yi okari oko ni kaluku ni oro amuti e nibe kini di ni wipe lapere mo be nikan soro laipe pe ka so pe awo re meta ba wa ta jo nso re ta si close dada so ngbo wa ya enikan nu wa kan di gomina lu ni sugba ko to di gomina lu Camry pensu ni nlo ina oko to ni oloko re o wa di gomina ta laarin odun merin ngbo pari gomina so Camry na ni nlo ko change e ile ojule mejo tin gbe ko to di gomina na lo wa nja won e ore re ti anjo nbo lati pile nsi won ba sore mo to ba ko lori oye kalu ko mo sa fun ni pe ore n pe olori bu lo kunrin en ro po le ni lari mo laye o se gomina odun merin Camry na ni si ton lo koko ninu le ojule mejo koda family gan sa fun pe won ti se boda wa kini ru ero ta ni sa won ti an fe lo oke o na ni pe kaluku ti nso lati pile pe wa nbi o hot cake ni o to ba de be lo ko ti e ni o e kan bo awon ti ambu na ni o ti kaluku ba de be o le se ju ba nlo o tori pe ru eni eyin awon yoni ba so re mo wo ke aha ora n pogun dile nja te ba sogun oke kini tumo re sa buru ni pe ko lo Camry hun bo se lo n ko se to pada de ko ma lo Camry tori ko lo sin lu ni awa gan o so fun lati le pe 1b tonu re lokan yi so ti gbo bayi mole bi o pe yawo o pe omo o pe aro o pe bi won o se pe ore re on be la won kan na se npa won to wa nbe ewa o e ma mo gora yin so nta fi mo yi pe awa na la ndi joba awa na ni ada kolon ba le ko la ko ba ni tun gbugbu e se sugbe yin ijoba wa ti a ba ni ka so oto oro ti a ni fi oto oro sabi ahan so ipa niyan ti nlo yi ijoba e je bi o a so pelu apanle pelu towotowo tori pe eni to ba wa ni po to ga islam ko aniba ti ba soro eje tin tale yi kaakiri lori awon ti won fi ehonu han eleyi ko bojumo ijoba e mo ona te fi ka so pe ko da ifehonu han yen o ba teyin lorun ka so pe ko teyin lorun gan pe bawon yen se nse ki se ka pa won ni solution ki se pe ka mo ko lori le ni solution ki se pe ka order fawon olopa abawon soja ipe nte ba ti ri eyin ba ma nko ni solution o ta ba ni ka so toro sugbon eje a pada ipo ase a ma rubo yan loju olorun wa so gbogbo nkan fun apatanu alquran kerim lo je ko gbowo to n gbo mi awa nti wa awa mo soro tesin ni oro esin la mo se ba ti ni eyowo tesin ku nbe iyowo tesin ku nbe ninu gbogbo eto o na ni ojo ma daru so ti kaluku ba tin soro ti e to ba n wo ke opinion ti eni opinion ti wa kola wa fe so opinion tesin in tesin so
na verse so agbaleta ke si dara in tesin so la wo so pe in islam so ni e sin muslimila sin ba wi pe in tesin re so ni awon christian na won bo bi bible won kan ti bible ba so in ta wa manu ki christian o ka ti e pe in ti bible so ni o ninu chapter by verse by so awa muslimi ka ka quran ti muslima ni ohun ogboro sana bi lenu iyan se problem oyo meleyin bu ni in ta na bi so fun wa koni ti wa loju koda ko ori sago koni ti wa loju ati le so sallallahu alaihi wasallam tora n bo n bi teyan ara lu na te ni ife honu won wo oro wo le nse mejeji na lajo clear eje a lo nu suratul qasas nigba to lohun fe soro karuna olohun ni inna qaruna kana min qawmi inna qaruna kana min qawmi musa aya ke lo nu suratul qasas aya 76 quran chapter 28 verse 76 so oro peleri ni oro dadi mi ko mo be tu oro olohun ni oro peleri ni muslim ti o ba te lorun pe no quran nkan ni solution ogun tin sele yi e nkan ni solution gbesi aye todo ti eni bi solution gbesi aye ti a ko dija so wo sa gbe quran ni ti egbe kan e soro democracy se nu se bi sharia ni ti islam nso awo kadisi fun pe ki soro sharia ni kan ni ti islam nso a kadisi to ba ti gboro so olohun to gboro sana bi lenu wo fi yin o le kalu ko ojo lo ba olohun ni inna qaruna kana min qawmi musa tori asiko kana min qawmi musa fabago alayhi olo ni se ri kona we qaruna inu omo leyin musa lo wa ki se tafsir la verse a fe mu eko kan jade nbe ni sugbon ngbo to yi pada ya o pada tayo ala o gberu gbon ri to raarin won na lo wa tele gege ba won ta n ba ja loni awon ta n so pe n ti en se oda e ba won na si wa laarin wa tele lana won wa laarin wa a jo n gba struggle ni sugbon koruna na owo ti e na ji sowo o na wa ni po toga olorun ni fawaga le wa atainahu min alkunuz wa atainahu min alkunuz ma inna mafatihahu olorun la fun lowo oya ma sun latanu bil usbati ulil quwwa kadile ba qala lahu qawmuhu idh qala lahu qawmuhu awon ejo re won wa ri pe koruna ti deni giga bawa na se reyin ijoba pe deni giga loni awa na wa fe se ru wa si tawon eyan koruna se fun koruna ru wa si la na wa fe se fun yin wa si marun ni an se fun won wa nso fun koruna yi pe la tafra koruna mo yayoporo o eyin ijoba wa e mo yayoporo eyin na e boju eyin bawon omo leyin musa se nso fun koruna ni jokini ana nigbati ola fe rubo loju la tafra e mo yayoporo e ma so di pe awala wa nbe sawon kan ni an so yi pa fe ma protest yi oya el ma yin won be pa won la tefura e ma ya yoporo e ma ya yoporo la e ma wo pe le se n to wu yin te ba wo pe e wa ni ku agbara lo to yoruba so pe en to ba ju ni lo o le ju ni lu sugbon ko ma ran ti ijo ti o dun waju olodun e wa ni ku ase loni awon kan lo wa nbe lana o la tefura ijọbọ mọ lu agbara lori araalu pe awa la wa ni charge security n to ba wu wa la le se n to ba ni ta ba ni kawo security o foju iri won le foju yin ri a eni kekan o le bi wa lere a bi o be ni kekan o ba le bi yin lere oba to da yin eran ti ijọ te pade re debi pe laye gan na won o si bi yin la tefura awon eyan koruna ni mo ya yoporo imam shafi'i alayhi rahmatullah ninu tira awon diwanu imam shafi'i wani wakamukodiro aina zalima mutamarrida wakamukodiro aina zalima mutamarrida yara najimati hanta tadhillirika bihi yara najimati hanta tadhillirika bihi yara najimati hanta tadhillirika bihi imam shafi ni wakamukodiro aina melo melo eni tawati ri zalima mutamarrida to jalabosi tojo lori koko bi an pariwo ju be lo koni ri nkeke ti o so bi awon eyan ku lo won o ni ri ti won ro koda won o to ba oke sawon ele nku ba yi amel imam shafi na na ti ri re ri o melo melo ta ti ri ni ma aina zalima mutamarrida yaro najimati ha yara najimati ha ta ta dhillirika bihi
awa ni naji mo bayi ni nsin ti o ma worawo ni ti gberaga bi on ke awon ele eyin fun loke e ma wa sale bayi ke ki la awon ele yi bi eni pa jama nkeka won wa eyin ogboro bo sabo ma lu gan ko ma pa ma lu lo baun ya ra naji ma ti han ta ta dhiliri ka bi elomi na la so pa se bawon ni na se bi an se kekini kan sawon ti won ni an se koda ngba ti jobo mo jade gan ijoba gan na ri yi pe ha won o daluru na lawon ti bi ti won ni an ti koko pa yan pe won o daluru won kan protest sugba won ko ti ijoba na ko ti ye kini kan laduru emi to wa sofo yi ti tu nsofo lo doni tawon eyan si tu jawo nbe na imam shafi ni ati riru won baun ati riru won ba melo ba nla ti ri sugbon ki lo wa sele fa sibahala manu oni fa amma qalilin fa huwa fi ghaflatihi fa amma qalilin wa wa fa huwa fi ghaflatihi ko pe lenu pe igba to wa ninu afonu fora re to wo yi pe on ti wa ni po to gan ana ati surufu layali bi babihi ana khati surufu lhadithati bi babihi so awon sele aye o wa para rojo senu re senu ona re to je wi pe fa asbaha la malun wa la jahun yuritaja asbaha la malun wa la jahun yuritaja o wa den to je wi pe ko si dukia fun mo o wa den ni anu wa fi fun ma ko ko re ko o wa nlo ajo wa npada bo sinu odo lana ti nlo agbara o ti gbagbe imam shafi ni melo ru an ba nta ti ri to je wi pe won wo npo ase lana won si lopo ase on radarada won wa nbe won te awon eyan lojumele sugba won o ti iku na tolorun ti gba so yi lara won se ko ti sele na ninu ilu ni fa si bahala manu wala jahu yurtaja wajuzi ya nto wa buruju niyan nto buruju ni pe ko won wa pada lo san lesan won wa wajuzi ya bil amri alladhi kana fa'ila ise to wa se laye ise bi to gbe aye se bo se silu dari to pa won eyan pa kopa ngbo wa de waju olodun kaka kun o fi ki kaabo nibi to e ko ri yonu olodun o wa pada lo bo sinu e falastin ya Asaba alayhi Allahu sauta adabi Olorun wa ni malaika e ba mu se bo lana ni so pe awala le mu la le pa awala lagbara lori nkan Olorun wa ma bere pe aina li jabaruna li mutakabbiruna gbogbo awon ti ma so pe awon ni gberaga ti won ma ni lagbaja ni to soro bi ta ti soro e lo gbe pa Olorun wa ma bere pe eyin da loni Olorun ma ko gbenu won yo wa ma lani won ke eyin da eyin malaika emu ebo e lo fi yaje bo ba je muslimi ni o gboro ni gbagbo npa ko jogbe ki a ma nbe abi be se muslimi so npe ese to nse na awon na so pe jogbe ki a ma nbe atesikina atesikeji ten sikaluku nseun inu islam o lese ta wa nse o na si lese to lohun fe yonu to won gba lo weda awon te nse se mi na ta na ba ti re ri ti won kon ma se ba but inu we won na awon na gba yi pe awon na lo duro ni waju olorun rojo okay igun mejeji na ni oni representative nu ijoba be yo ba je muslimi yo je sin mi o inu be o sa gba kejo kan be te npe njo agbende njo agbende ngege won pada wa so lese n to gbele aye re se o won pada so lese n to gbele aye re se gbogbo eje eleje to pa to won ma bi lowo re pe ki lese awon bi ayi dhanbe nkutilat ki lese awon ta fi ma ko lori le fa won se awon oro nje gidije ina e fi ya re ja won awon oro na gidigba awon to wa wo pe ani se awon te to gbese fun te ni won mo mutaralu won to nparalu ni ka won ba pa won pa kupa e ga won so wo joba yi ke awon ofe kiri yi e wa ni ede yin na ma nso lorun se ba won ta yan ni eni won pa yan pa kupa awon na la wa ran yin lorun fun ra wa ngba na ko ma ja won ta yan ma se nto e ko je san won nu afa so ba eyin alase oni esi lo mura esi lo mura eyin alase oni esi lo mura ipo te wa lojo oni ko lo titi esi dada nibe ni tori olohun ni olohun kalera forijin bo
da la hira kana la foriji bo da la hira kana la foriji bo da la hira wa si akoko ti ase fukaru na no pe la tafra inna allah la yuhibbul farihin halak jinko wa bitagi fi ma ataka allah ad-darul akhirah elekeji tawon eyan koru na se fun ni pe awon na wa nso elekeji fun joba pe ipo tolorun fi yin sin in tolorun fun yin nu owo nu dukia nu aseke soko ma ri be alikama ni e ma fi wa aye yo ma tenjo kan wa bitagi fi ma ataka allah ad-darul akhirah iyan ba number 2 nu kelele keta wala tansa nasibaka minad dunya wala wala tansa nasibaka minad dunya mo wa gbagbe ipin re laye na won so fun ba won ni ki se pa so ko ogun tolorun fun ona ko wa bi se tolorun ta patapata na iwo na le ko le toda o legun mo to toda ipin re nu laye se daada ehn wa ahsin kama ahsana allah ilayka wa siketa wa na se fun joba a so pe ma gun mo to toda a so koda e ba ko wo je ani e fun aye ni awon nkan to je yi pe basic ni di wa ni ina ona toda ise nje so onje kan yo ti e jilaro kinu ru ti e dupe omo nigeria lo so wa fun la ilaha illallah la fi ma so fun gbe en te ma so pe akunleyan in ladaye ba akunleyan kankan o ma si oro kadara so o oro kadara akunleyan kankan o won yan fun ani bolorun olorun lo yan fun kaluku ki se wi pe won awa akunle kaluku wa mu n to wu ke bayi to e pa akunleyan ni ko se en ti o mu nigeria nu wa o ko se ni en ka ti o mu nigeria nu wa o en se amu nigeria ngba ti o kan se pe fun mi won amu nigeria pe ibi ti won ti ma se bayi ni mu ta won lu mi wa nle en ani mu saudi en le ma america gan o saudi ni mu o le mi en le so lo mi o america wo lo mi saudi le mi o mu so ibi tin ti ma rika ba so oni wabtagi fima ataka allah da wala tansa nasibaka min ad-din wa ahsin kama ahsana allah ilayk ahsin kama ahsana allah ilayk won wa ni sidada gege bolon na sidada nitori ipolon sidada fun tori ipolon kafu yen e tu si pe tori pe Olorun si daada fun o mo so pe gege bi gbe osipo Olorun gbe osipo o si daada fun se ba jo wa lana ni Olorun si daada fun ipo to wa iwo na wa lo daada na ti ipo ko nbe ma lo taye awon omo re ma omo elo mi nbe ta ba pada gbo ko re leyin wo ola awon generation ti nbo won won le pe ni pe aba yin o si daada e si nbo ko je fa won omo yin e ti fe jaye omo mo me ba won wala tabugil fasada fil ardi wa si kanun ni yen o awa na so fu joba pe wala tabugil fasada fil ardi ba won yen koru na so pe koru na ma fola re baleje eyin joba wa ma fola yin baleje e ma na wo si di nti opa lorun e ma na wo si di nta yo ma ko bara lu e ma para lu npa kupa e make provision gidi fora lu e ma wo wa ran inna allah la yuhibbul mufsidin Olorun o nife gbogbo en ti ba nbale je o gbogbo en ti nteje le Olorun o nife re o ngba ti an wa so ba nfun tan ti aso tan fun ko ru na se bi wa si re ni an se fun won ba soro pele kutu ki se gbogbo en ni si ma ngboro pele kutu ngba mi awon yan ba so daada sugbon ko ni gbo ti won ba gbo se protest nikan an bo ti joba la nso lo o Qala innama utituhu ala ilmin indi E ma gboro tin tenu joba jade o joba koru na oni e gwan bi e kan si wa si fun mi ni se ero lati mo ni ogbo ori mi ni mo fi ni so easy ni se bolon ri ole ti o gbe obe eyin na jora yin loju inna li insana la yati go anro awu staguna omo ni yan ma n fe gberu gberi to ba ti fun change die bayi yo ma ni awon people yen awa la awon people yen abi ma wori awalam yalam anna allah olorun ni wa nabi se koru na mo njo ti nso npe mi olorun ko di ahlaka min qablihi min alqurun eyin na ba ba won to ba lere pe sawon ajobo omo pa won eyan kan be ti en ti lonu ilu ta wa yi won ti lori lede ta wa yi ti won lagbara koja awon ti nbe nbe loni tolorun si ti pa won re Man huwa ashaddu minhu quwwatan wa aktharu jam'an wa la yus'alu an dhunubihim
ri mu olorun ni wa ni ma so fun pe se won o mo ni ipe awon eyan kan be ti won ti lo ti an lagbara ju won lo temi olorun ti pare to je pe won po nijo won po lagbara mo si ti pa won re lo kaluku na lo kata awon eyan to ti lo yoba na lo we won ni eyan to ba laya ko sika to ba ran ti iku kini kan ko so to eyin na pari owe un se be yan kan ni je be won ne nba laya ko sika sugbon to ba ti ran ti iku teni yen ku wa so to se bi na awon to ti lagbara lo nulu ta wa ni se bi na awon to ti lagbara lori ede wa ni yoba ni a eyan to ba laya se ko sika to ba ti wa ran ti kini kan ko so to iku kini kan pari e eyin jobe eyin na ran ti na awon eyan to ti saju yin lo ti an lagbara ju yin lo ti an lopo ni lokulo tolorun ti pare nbe oro ni wa nabi se won omo ni ehn fa kharaja la qaumihi fi zinatihi ninu suratul qasas la nso yo quran chapter 26 la nka lo 77 78 79 ehn oloun ni ngba won se wa si fu koru na tan ti ngba koru na to depo ti se wa si fun tan ba na fun joba yi awon na ba bota bi joba na se bota fizy nothing won ko ma to dende koru na ko awon esin ngba na o se lo so en ti o tele qur'ani nkan se gbugbu nkan ni qur'ani ti so ani e ma wa wa la ka ki eyin e wa so lu se sinu alqur'ani eyin oni protest e jo nturu olorun e je adawo re du o awon te n ba soro yo gbe gbo ki so na bi ti won gbagbo nu anabi ti so am oni e ona ba bota lo gbe mo to denku be ina se ba ko koja lo te fo pe en ta bi da koko gidi na ba ona se be ehn qul alladhina yuriduna alhayata ad-dunya se ri be yin ya so do eyan ara ilu na awon eyin na wa lara en to ko ba joba eyin na wa lara en to ko ba joba olorun ni do ti koru na jade tin to mo to denku lo to be ma se so fa awon eyan awon ti won je pe aye nikan ni nbele mi won ti an so ni pe eh ya laitalana ko lo ma si fa won ko mithla ma utiya qaru olo a ko se ro re qaru na fun se ba ko lo pe na le fi ro re awon te wa n pada nbulo ni le fi n toro tele ti be ni na ma fi ro re awon to to ba resin to lo eh to ba resin to lo Olorun ni awon ti o de pe aye ni nbele mi won omo to ba resi to gbe wo anfa se ni talking ni kan honorable lagbaja eh ba won ta na se fu koru na nu eh innahu ladhu hadhin adhim won koru na awon ti won odolo mo nti e lo je pe se ri ta ba nsoro ta ba so ba pe nti se ri aso ni ti wo ba ni eh wo se ri lo wa le yanju re bo se ye ki wo soro le won ti nsoro bo se ka wo soro ni wa tin soro engine kan be lodo ti a ti o si lodo ti eni wo fi ma ri opposite ta wa nri awo ogbodo ronu bi ti e na ki ala nja afa fun ta ba ronu bi wo se ronu pe he awon afa ko si so pe kini kan e wo ro afa pe la so yi normal in to wa lara wa ni o si lara re on olorun ti so ru re kale nu alquran awon ti an ri koru na to je paye ni nbele mi won ta won o ni ronu tesin won o fe se gbe si aye won won kan so pe koru na omo ni loto so won ka luku na npo me kale pe lagbaja Suleiman ewe mo fe ran yi ka yanju ni o ke jo lo kowo de Labuja ni o se mo na ni won mo pada se pe fun lola o tin so fun leti re pe ka yanju o e jo lo kowo je na ni o tin to fi na wole lori nu ko le ba ma ma se sima ka ma so pe kini ka ibe ma so wonu o eh se bo la se be to pile se ki soke lo baje se be ti pile ni tin lo oke ki lo de ta fi jo nse normal life tele ti en dribe tan ti en yankan mi ipile ni oda ipile gan ne ja wa ba se tun se na ehn wa qala alladhina utul ilma olorun wa ni se ra won ti an nimo suratul qasas qur'an la nka yo beyin se nfoju kan wo tin se nigeria awon eyan koru na awon kan foju wo ba awa kan wa be olorun wa ladhi wa qala alladhina utul ilma ehn wa ilakum thawabu llahi awon eni olorun gba na awon ni mimo gidi ti e ja fa to ti e sa awon afo oloselu
won wa ni ewe ile kon ma se fun yin o ohun tin be lodo olohun o lo re ju gbogbo jeep teyin wo ile wa ila kum thawabullah khairul liman amana wa amila salihan won en to lo n pese leju o lo re ju gbele lo ma ma ka lo tori wala yula Subani ko ni le duro ti run ta so e illa sabiru afen to ba jo sure yan fa khasafna bihi wa bidarihi al arda ola ni se ri bi ti si karuna ti so laun gbogbo bi to te olorun ore to olorun ba se fun yan to ba fi jo olorun loju ibe olorun ma mu parun yan wa ijoba wa ejo e ma bere parun lodo olorun e ma je kipo robu oyin loju olorun ni bi ti tin se fariun ti o te ti gbo ta won ara lu emi olorun se pare mo wa so gbogbo re de bi pe mo pa gbogbo re olorun wa ni se wa ri awon ti wa tan ma re ti en tan ma ru ola re lana won ni eh olorun ma se ro record na fa won wa so lori weda ni nbi se ma sele nu olorun wa ni awon ti en du de lana won so pe sa so fun yin pe uri aye lasan leyun imoran fun joba ni ijoba wa ejo e ba wa gbo nta won eyan nso te ba ti e wa si ta ti gbo eninu democracy ten lo ku won ma se rally wa nbe ku won protest wa nbe okay ngba won protest fun nkan ti en fe te ba ni gbo e fi anle to ba su kaluku kaluku pada senu se so ti ye bayi so o wa peju pe ke mo wa yin bo mo ijoba wa loyal state Olorun ba ni kunjoba Oyo State lowo amen won gbiyanju emi e so loselu ti ma lo kunjoba Oyo State lo won o se PDP won o se PC indibo fun eni kekan mo se wa mo dibo Olorun Atanabi sallallahu alaihi wasallam so mo dibo Olorun Atanabi tori mi o le teka fun eni kekan mo se wa so ha ka ma ke eh abo loselu ni ma ni kekan ri sugbon joba Oyo State won gbiyanju won ngba oro corona na won gbiyanju so won sa ri pe PC yen sa nre ni ne Oyo State Olorun ba ni kun lo ewa won soja Oyo State na ni isin ewo bi se ba won ton protest se so kaluku won jo di mara won kaluku se dada ehn e da kun bo si ye kun o se Lagos State lanu bo si ye kun o se lawon aye mi nanu e da kun itajele Olorun ba le kola Islam o pataki emi gan ibi ti ma tin tajele anu Olorun esi nbe ri ba ko se ntin se e mata e umuru Yade ha ku sufaha uminiha umuru yade ha ku sufaha uminiha awon alama ri ore oponu eyan omugo eyan ni o mo rerin si pe ah to fa lola ah umuru yade ha ku sufaha uminiha umuru yade ha ku sufaha uminiha afa ni awon alama ri tin sele omugo eyan se oponu ti o gbe keke ni o amowo pe ah ewo ah ai je ma technical cho ke ma wo ko o mu with lefty hand ah afa ni wayabuki mini awaki bi halabibu wayabuki mini awaki bi halabibu wayabuki mini awaki bi halabibu sugbe to ba je ologbon ohun o wa wo egbeyan ro lo pe kini o gbeyan yo ba ni tomode ba ngegi ni gbo awon agba ni omo bi ti o wo si oloye nu ganan ko ni ti sele e ma daru e wa duru nkan ti an to kin to bo ri program ni nsin mo won tenikan to so ri facebook pe nkan ti won ti baje ni Lagos State o si je nkan 28 ti ko kan si je nkan to lagbara o je nkan 28 e dakun e nle nwa Oduwa Republic ka ti wa so kan wa fa lo kin ni nsin ti pe oya Nigeria pin Oduwa Republic se bi nu ogun wa na lati baje o se bi nu ogun wa na lati baje o okay e je ma gbagbo mi ronu Nigeria na lawon ara north wa se ogboru nkan yi na se lo ju awon bi kan kan na ni be ani so ju ba nlo e je ka fi suru kun oro ara wa o ka fi suru umurun yade hakun yade hakun sufahu minia Wayabuki mini awakibi halabibu Wayabuki mini awakibi halabibu Wayabuki mini awakibi halabibu Eni ti o wo gbeyan oro o nlo logbon o nlo ni lakai igbeyin re awon logbon wa ma so awon lakai ma so ko pe ko si nti ma nteyin gboru nkan ijade
ko sin ti man teyin e jade ori ti be jade lebi ase siri ase awon ilu se ki lo ti be jade ogun ese nkan re ki ogun nkan ma ri bayi e ja daru ni e ja nkan gidi ti be jade yade akusufaha huminiha wayabuki mini awaqibiha labibu wayabuki mini awaqibiha labibu taba tun lo wu na lu quran aya ti e po tolorun fi npe alakesi ani awa musume jo e dakun e ja ma gbo wa si gidi ki sa wa si pe o ti fun mi lowo ti pe o wa kare bi rara nti o e suma wa fa gidi kun in ta gbo yin nu esin opo quran ti yanju re suratul le suratul araf suratul araf aya kelo 24 aya 24 kilo lohun wi 25 ya ayyuhal ladhina amanu stajibu lillahi walir rasul olohun ni mo pe yin olugbagbo ododo olugbagbo ododo lemi na n ba soro lale eyin te protest ejo wo to je muslimin be to jo olugbagbo ododo lemi fe ba soro olohun ni ya ayyuhal ladhina amanu mo pe yin olugbagbo ododo ehn istajibu lillahi walir rasul olohun ni ede mi olohun lohun e dana bi lohun ehn idha da'akum lima yuhyikum tolohun ba n pe yin si bi nti o je yin laye ti o so jori re fun yin laye atorun tana bi ba n pe yin si bi nti o jori re fun yin laye atorun e da wa lohun Olorun ni e de mi e je pe mi Olorun emi ni e fi sigbesi aye yin e wo sese ri ala wa nlo Nigeria an bo nbe o eh kinika iwo muslimi to ni sese ri ala nlo Nigeria gbo Quran ni mu gbo Quran ni mu he e gba dis anabi mu e lo wo Olorun atanabi so eh wa lamu anna Allah yahulu bainal mar'i wa qalbihi wa annahu ilayhi tuhsharu e mo gbo tolorun fi pari re ibi ti mo fe lo gan kon olorun ni se mo podo mi le n pada bo ti n ba ni ka se nkan te ba se oda e mo wo mo ni bi ka se segbisi aye ni eyin ni democracy kan lo le yanju e eyin ni no afi ka fight afi ka se kini kan adu o le ran afi ka daru ehn oda ki aya to tele wataku fitinata olorun ni e lo beru fitina mo se n so fun yin te ba sagbe jamo wo fitinata olorun ni e beru fitina wataku fitinata la tusibanna alladhina zalamu minkum khassa fitina to je wi pe ki sa won ti en sabosi nikan ni o sele si yo kari le yo kari oko wa lamu anna allaha shadidul iqab elo ma pe mi olorun ya mi le o aya o tele nko واذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض اتي اجا في بين لبا اي انت بروتست نينو ديموكراسي تان لو نيجيريا وان لي لي فلو هونو ها سغبان كي لو في ديموكراسي نا غبي وا اوني بيسفو ني كوجي كي سي بي كا با نكان جي اسلام تاكو كودا بي يان با لو جيادي توجو اوغون تو لون توجو اوغون تسين تو بي تي يان با كوبه ايا سي كي ني او ايا او لا لي جن ندايركتي to oba mogun yen ja eyan ku be yo sun oba re nuna ninu sharia tori o gbodo waste property ninu esin o to wa semi o gbodo waste property ka ti to ta ke ojo ogun o wa n ba leje o n bo ko je islam tako gbogbo n to ba ri ko sele e gbodo ma jole na e gbodo ma gbo kan gbogbo party ta n jo yin nisin ti kaluku n jo te n jo to hun te n jo ti bi oda se en lo ke in ka federal government e baje in ka kini ka e baje ha kini ka tin to si sare isasuni sare ara re ni baje order to ba pada ti o gbe se tun na nisin e ba fin enikan je ti ma ni 200 billion la n fe fi tun se o kan ma ja pa manu nle na ni o tun ti sina bi won si se owo ko je fun se be yin si so en owo se owo ti ma le tun se o so an po wo lu na ni apo won na yo o tun ti a tun ti create owo fun bayi e mo ka nna bi aja to ba pada ya e ka se ti kini kan awon bi ta tun se na ni awon bi te ba je awon bi ta tun se na ni se be wule nko se koda ki jobo ma sise mo ka e close secretary ka ni jobo o sise mo awon te n pariwo yi owo ti en wule ti ko je wa nle ko ka won
bi Nigeria ba nso ti lo se ba ta wa nu Nigeria na Nigeria te ba ki Nigeria o te ma so ti lo ko wa mo wole bu Nigeria se ba na ni elomi ni en gba to wa wole ki la fi mo se ngba ta wa wole to wo wole ti won o si fi mo wa so lohun o fi mo to ba je pe ronu ti joba ni so e ka wa laye ni se bo ba tin se lo e ka bilere anabi ni e mo won joba le pe e mo se pe fun e ka mo so pe iwo Olorun ba won joba se fe ka ye wo ri ni ka ye won ori nta anabi ni o so nu anabi wa obirin ka wa ba anabi lere pe o da na ti joba ba se to re nko anabi ni ti joba ba se to re iwo se to to ye ko se fun joba e to to ye ko se fun joba nwo se tori pe to ba dalika mo Olorun o biire to ti joba lowo re pe so se faralu be na ni o se bi lowo taralu pe so se fun joba koni se excuse pe ngba ti joba o se ni o je mi ni o se Olorun o ni gbayun se ti ri nkan bayi se ri pa na se joka kan wa nbe lowo wa to je wi pe in to fa ta fi le lojo ka yen ni pe awa na nsabosi se binu wa ne ti doke sa wa sabosi koko ma lo ntiti koko ore danu eni to gbe rice ti se business ti e ke so joba ke se aroyo ki se ijoba federal ki se ti state business oko re kan yi danu lasan se be mo be si mo nbo ta te mo ko rice on rice e mo be si mo nbo ta be si nko ndomi ndomi se joba lo tun ni ke jiyan iso ni su ti be mo be si nse oko epo fi di lele ti be mo be si lo mo ngba se joba lo tun de be on na ohun sunkun awon rerin ebe ni kan sinu ibanuje se ijoba na lo de be on ijoba na lo ni ki doctor to wa lo hospital ijoba ko won gba lese de ko ni iye bayi ni owo yin o o na ni o tu wa papara pe atele atendi si dada nbi yi e je nju private hospital kan fun yin e gbe ko nbi todo ijoba te ri po wo le lesi e ma fara ni yan nibi te tu gbe lo se ijoba na lo to de be on ko jo ro lasan mo to gbe yo gbe nu soke ni so gbugbe na ijoba na lo to do awon lawyer tu won be se ma ajon kesi ajon kaluku na ejo le ni bi tori pe anabi so fun wa pe adu eyan meta kan be ti o ko je pe ko si gaga kankan laarin won atolohun ikanu re leni ti won sabosi si to ba je pe be an ba sabosi si wa n to to ta gba ke joba wa n bo wa si ta bo wa tewo so lohun anabi ni e wa ma bo Olorun lere eto yin awa na n bi Olorun lere eto wa ko se fun wa kini di ti o fi se to ra wa labosi la wa na koda ni di protest kankan to ba je pe isan labosi ta wa da Olorun wa yin ijoba buli alori ti e se ba se ri l'Olorun si yin ijoba le alori wallahi ta ba tewo so l'Olorun ta kan so po l'Olorun a fun olose kan ba ni se bayi e ri pe fun l'Olorun ni o se ba won iyan ti dari awon iyan ti dari misrori ni Egypt awon Fatimi Yun awon ti en da moludi le eyan bu buruku ni won itan won gbo ba di jo Friday ni bi ori Facebook ta ti ma se nso so eyan bu koda won ya baba le hanan de bi pe ipakupa ni npa won eyan won pa won yen bayi won pa won yen ti to nje eyan awon to da molidi de gangan no so ti ri nkan ti nje eyan bayi awon to da awon akon to ko se molidi awon Fatimi Yun sugbe ti ba ti lo pa won eyan ni gbogbo en ti npo won se wo Olorun to ba je wi pe awon eni yi awon ne ba lori ododo ni kan ko mo bi ijoba iwo ko pe ti ijoba n fi wo na adu eni ti sabosi si oju ese ni ogba awa gan opportunity sugba awa gan labosi ni wa an ready ara wa ni kini ijoba agbole ti kaluku n se nu adugbo ti ba kaluku se la organization e mo yo transformer mi ti en da te ko je se joba okelo to ko je ti be de mani e mo yo wo na e mo yo wo titi e mo yo wo kini kan so e wa n bu joba se adura wa le gba nbe on e je ka to sale se a n pariwo oke in ta wa n so nu e jo ni ko to di ko ma gba ibere wole e je ka lo sinu hadisi Hudhaifa anabi ko si n ti o so sallallahu alaihi wasallam Uzefa mbana bi wikwe ya nabi. Inna kuna bisharrin. Faja Allahu bi khairin. Tele tele ya nabi inu aburu la wa. Olo onwa mu ore de ore. Kilo ore on Islam. Fananu fihi ati wa meba yo. Fa alimi unwa roa ihada li khairi sharron. Injele yi ore. Saburu tumbo. Anabi ni beni. Aburu tumbo. Uzefa tuni. Oda ane lenye aburu. So ore tumbo. Anabi tuni beni. Ore tun bo o tun ni oda na leyin ore yen saburu tun bo anabi ni be ni aburu mi o tun de ngbo wa ya Hudhaifa wa ni kaifa ki la aburu mi ti o de hun hadith ti mo nso yi e lo wonu so yi muslim gbogbo en te ba ni kini e gogu re gan so yi muslim 1847 hadith number 1847
e wa ti gba ta nabi ti so le sallallahu alaihi wasallam won wa ni kini answer no fun gugu en ti mere pe eh ngba ti sharia la nlo se won wa ni kata la se olori awon afa mo se wa awon afa lu sunna won mo eyin joba te ba mo ituma afa lu sunna ni afa lu sunna le ke sunma tori pe ta pe ti ta lu sunna ni in ta wa so ni pe a gbodo se protest eyin le lowo anu democracy yin sunna ta ko ka se protest kankan ka bo n bo ta ka ma gbe flaka bo ta kini kan ijoba e ba wa edisasi kini gangan kan islam ta ko al khuruj ala al hukam sunna ta ko muslimi le se o sugbon muslimi ti e so sunna ni e lo gbo ya so ke muslimi o le se o le ba muslimi be o sugbon muslimi ti e so sunna yin o le yin kan o fe gbo awo si ma so pe ma jade se protest kankan tori ke yan ba ku di anabi lo ku so fo ni o sallallahu alaihi wasallam al oro tesin ko amoson eyin ta ko joba ko mo so pe nkan te olorun in anabi nso yi elomi wa ni se joba democracy la anabi nso ma gbadi si 1847 ninu so yi muslim ki la anabi wi anabi ni so ra buru ti mo ni nbo ni pe yakunu badi aimmatun awon asaju kan bo leyin mi anabi la yahtaduna bi hudaya won o ni lo imanami kini mo anabi sharia ko ni wala yastanunna bi sunnati won o si ni lo sunna mi lati fi se rajo esin wasayakumu fihim so wari laarin awon eyan kan wa dide nu won rijalun hey won ni pon laya bi iran ni kulubuhum kulubu shayatin okan won ke esu ni esu emi esu ni benu won fi jismani insin sugbon won gba wo eyan wo are eyan bayi ni eyan bi wa le pe se n gbo awon joba ni so won o awon ti o ma dari anabi lawon ti o ma dari ngba na okan esu ni o wa le mi won kon ma pariwo lati ejo e kijoba ma le jade lati le soro yi pe gbogbo awon tin da state ru ijoba state kon lo ni problem bayi now se ijoba state lo ni sasi ni awon to won jade lawon yen tin so ko kon won jade kon won soro na e ba ni be president kon won jade won soro ko da bo ti se ko ro ni fe pa faye ti en ba soro ni se ni ko da na e fun mi losu kan in ma ro en ba to se protest ngba na se kan yo so ka kilo de president ti jade now ki la to fe uzefa wani wa nabi oda na kulitu kaifa asnahu ya rasulallah in adraktu dhalika a olon ba nke gbugbu awon sabe awon ni o jada mu bi esin o iwo to gbo sunna ye lo tere abare de ganagana kan ni sunna o mo wa uzifa ani anabi dakun tasiku baba mi laye to je pe ru awon olori ban ni mo ba logba kini ki nse imaran re jona le mi hotel imaran jona ta nabi fun uzifa in la wa nfi nse wa se fun gbogbo omo Nigeria to ba je muslimi atenti ese muslimi to fe gba maran islam anabi ni je n so fun o so n pe mo ni okan won lejo okan esu lo won ka gba wo eyan wo ni esu emi esu ni ti ba si be kiyan si ma so ko won ma yin bo mo ma niyan ti fun wa ntu jade ha la ilaha illallah anabi ti so le sallallahu alaihi wasallam sugbon gba te ka disi hadisi le ba so ta ni uzefa ni anabi ni je n so fun o tesuma wa tuti wu bira awon joba ba po lase ko ma jade lola ma jade o ma gbo nti en so si ma tele oran yan ni ko tele watu ti ulil amir o te lase asaju re se muslimi na nabi nso nbi eni en gba ti e ti se muslimi ko si ntokan olon ni fiyan po iwo ko lo yan gbogbo aye lo dibo fabiola pe ko wole ngbo olon ni ko ko ni debe ko debe o fi pa yin ko le gbe yan sori eye olon ni gbe yan sori oye eyin ko le si ni keyin oku nbe gbogbo aye lo so pe ki o ba ngide oku nbe ese rally ngba na rally o tunu keke na ese rally edika won lawon abi amakan te ba ni owo woja ijoba ti ba me nbi oku awon yan ni owo woja ni ko si wa si won je bi fa so ara pada won de ka won gbe po si awangira kan tin tan san to bi si ngba na ni ni rally be gbogbo po si yo ni tuma awon yan sogun sogun ogun osise ngbo si ku nbe to wa la yin to po o si ku nbe ngbo ku meta abacha bo be kaluku wa gba fo olohun won ya se rally la ya abacha won o se nkankan ngbo olohun se to fe mu o si muku nbe sa se rally to fi muku obe se bawon eyan rawo soro ngba na ni anabi ni o ma tele se amiru o ma wa ma gbon ta nabi so anabi ni wa indo raba go haroka koda ko ma lu obe ko ma na olegba inu riwaya mi wa induri ba zaharuka koda ko won ma fi aje obe yi wa akhadha malaka koda ko gba dukia re ki jobo lo ngbese le dukia re o gboro ta ko ko bo tati anabi ni fasma ma gbon to so wa ti ko si ma tele rawahu muslim imam muslim lo gba wa loro batan in ta fi so pe nti democracy gan gbe wa anabi lo soro kale mo so pe afẹ so ki so yi pe ka ma se rally se mi mo da ko re ni si ki anabi so to ba ti mo ko ma so pe wa oro buku anabi so wo so ba lenu ti e iwo so ba ko ma reti ya wa ju olohun
tori ko ti olorun o sa fe bota intan bi so ni o le mi esu ni nbe le mi won e ke ma para yin danu ni e ke ma ku ni se ko ti so le aite loro anabi ma in oda wala le ati mo pa won ta ni won o ti gbaroye aye to dojuru ejo aye ko aye ko anabi lo salatele gba afite batale ka to le si mi bi sura li teyin so yi ire eyan merin ni nbele yan tin se rally na te ba ni pisu ni o le work lawon ilu mi ko work Nigeria ko work Nigeria pisu ni kini awon eyan lo awon kan wo pe ah in tawon joba nse ko te wa lorun ko se gba e wo e je ka se pisu rally aniyan awon kan nu aniyan yen deda abi sugba won o kan se lona sharia islam aniyan le da ki yan ma se lona sharia islam aniyan yen da ba awon tojo awon ko jo won loju ona se Nigeria yi let se nkan normal to je pe abnormality gangan ni normality ni Nigeria awon ko jo won pe well done opportunity ni ta ba tin se rally lo so in fi ma ji nkan ni o di meji aniyan di meji awon kan oni ah opportunity ni as ma gbo oloju titi aniyan di meta awon kan ni opportunity ni creative le counter joba to wa nita tori ki se party wa aniyan di merin oya ewo ni o wa pada ba pisu lo nbe mo bo le se fe ya aniyan ko kan soto tero ba si ti po baun tiru wa ogiri wa esu ni esu na wa nbe esu gan wa si ga soto ba diri na se bo lo ti an ke feri ni men ti o da wa lale aniyan ti le ma so po da to ba ti wa ri baun idha kana inkaru li munkar yuaddi ila inkari akbar fa inkaruhu munkar to ba je pe teyan ba ri kuko won ko wa baje kan aburu ti o ti be jade o tu ju wa baje yen gan lo islam ni ma koru wa baje on ko koru wa baje nga aburu ton ni ta ke protest ni o ba ma fa wahala protest le awon agbagba le yoba le ba ni se won pe ni se ti declare pa ni e dasi kankan oba lalapon ni lodo yin won tin wa afin oba won tin baje si ba won loba loba luwa ilukaluku lo eke inu okorajo ko to di bayi eyin baba wa lo eke okorajo ko to di bayi bo wa tawon yen tin se fisu yen ti o tin ni mo ala nu kesu o to ye si ni kaluku le ba ti mi ti oloba le ba ti lo ba won labuja le ba ti pepade awon agbagba le ba ti lo ba won awon odo le joko je pe won awon agbagba wa ti dide si kọlọ ọba le kọla kọsa nu wa o a gba bere bi meji ita wa gbo ila wa so ọlọrun ma je ki nigeria odaru o amen oyo state ọlọrun tin ba wa to ọlọrun ma je odaru o amen ya allah gbo awon ti won ku eh ọlọrun ba ni ro awon ebi won loju o ba ni ro awon ebi won loju o ọlọrun ba ni dawo ile iduo ba ni dawo re duo ijọba dakun ejeto sore ba be fe dra won soro won ba ni so kon ba ni be fe dra won soro eni ti o mo nkan pa sobu nsogbo awon yen ja se has to know ni sobu awon yen ji nkan awon yen gbo lo awon yen wo to koja lawon dugbo bo mi adugbo o ti eni wo mo so pe ko si wa ara nbe so omo bo mi ni kini ti o ti di yam pepper scatter scatter now o ti di so atayan yen ah awon yen ja sobu won gbo wo lo awon yen won so disi nkan awon yen ji oja awon eyan so olorun ba le ko lo sa nu wa 08121024846 only number T, acquisition 081-210-2486. 081. Hello, assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi. Ustaz. Yes, sir. Okay. Bon nigba ti mo wa ni leke. Amaleko. Mo ngbo yin sir. E ki pada wa ni leke wu. Ke a ma nti kankan pade ti ka ma de leke subo anandai wa le alhamdulillah. Astaghfirullah. La ilaha illallah. O wa ni te mo ba dide babo nigba ti. Oja la todo ara re ni ki se mi o. Now 08121024846. Only number ti akwesi naam 081 hello assalam alaikum wa alaikum salam yes sir alama mi la kai le ba o ama ri ba o alama mi sey gbo de so la le ududu oro ni lo ti to eni se ri o fara mo ute ba fi to se ta won protest joba fi sile nu ofun won ipe won protest igba nkan ti nuka ti ni ba ka so nbure le pe
ìjọba ọba jọ kí wọ́n dàpọ̀ kí wọ́n jọ kí wọ́n dá sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ kí wọ́n pè wọ́n kí wọ́n ti pàdé kí ni nǹkan tí wọ́n fẹ́ kí wọ́n dẹ̀ dá wọn lọ pé gbogbo nǹkan tí ó ń dára lẹ̀ kó tẹ̀ lọ sógbó kọ́ wọn sẹ́lẹ̀. àwọn náà ti ń bẹ̀ wọ́n àti ń bẹ̀ wọ́n kí wọ́n tẹ̀ sọ̀rọ̀ ni kí wọ́n jọ tẹ́ máa sọ̀rọ̀ àwọn èèyàn ò ní sí pé kínní nígbà tí ẹgbẹ́ sá àdákẹ́ dákẹ́ àdákẹ́ mọ̀ fún àmọ́ tinú rẹ kíjọba ọjọ́ ẹ̀wọ́ àṣìta ti ṣe fún yín bẹ̀rẹ̀ ẹjọ́ nítorí ọlọ́run ẹ̀jẹ̀ yìí ń pọ̀ ẹjọ́ àwọn èèyàn ń kú ṣé báwọn ta ni wọ́n jogún ọ̀la náà rèé sálíkì àmọ́ owó tí a lọ máa sògo wọn lọ́la ni. Leader of tomorrow, lọ bẹ́ẹ̀ lọ sí tomorrow ní rally kí a mọ̀ ní ìsìn ọlọ́run sànú wa. Bẹ́ẹ̀ni sá o, ọlọ́run sànú kájọ ká pè wọ́n kí ni a fẹ́ ká lè ṣe ká fẹ́. Ẹ̀sìn gẹ̀ ọ̀jẹ̀sákun lọ kára ni. 08121024846 ìbéèrè kan tí ó kù ti yá gbànú tí yá fi 08121024846 àpò ń jalura wọn náà. O ti dábàá ayé tó dojú. Ayé tó dojú rú ẹjọ́ ayé kọ́ ànábì ló sọ̀rọ̀ tẹ́lẹ̀ ò gba àfi tẹ́ bá tẹ̀lé ká tó lè sí. Àfi tẹ́ bá tẹ̀lé ká tó lè sí. Àfi tẹ́ bá tẹ̀lé lẹ́ tó lè sí. Alhamdulilayi rabbi alamin adá ọpẹ fún ọlọrun tí ó jẹ kí ètò tálẹ ìkó gba ṣíṣe olúwamọṣẹ lè ní àsìmọ fún àwọn afáwa àwọn tí a jọ wá sí orí ètò lálẹ náà ní afáwa abdulsalam tirimidi al-aswadi ajowa nínú ilé agbára ni bákan náà ní afáwa jamiu mikael ayobami ajowa nínú ilé agbára ni amójú ẹrọ wa níbí náà ni omidan akínọlá ìyanu olúwa àwọn ni ọlọwọ bọtìnì tí wọn ń tẹ pìnrìnpìnrìn tá a fi ń gbọ wa dáadáa nílé àwọn ọ̀sáàdù wa tí wọ́n kó wa sòdí wá bí àwọn náà ni ọ̀sáàdù wa sulaiman buni ibrahim abu ibrahim tábà ní ìbéèrè kan àbí kejì tí a fẹ́ bí wọ́n ẹjẹ́ ká pọ̀ wọ́n sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0701064-39 ẹjẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí 0701064-39 atọ́kùn ètò tí ẹ̀ ń gbóhùn ní látara ọ̀nà ní àfáàrí diwanu lai muhammed jami aka mẹ́jọ bàjẹ́ oníwákà sunnah ìpàdé tún di ijọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ ọlọ́run wàsálàmù alaykum wa rahmatulahi wa barakatuh.